Yeah. Lórí tí omi yọ lójú mi. Okay. Yoruba nation, no going back. Yoruba nation, no going back. Ẹ jẹ́ ká play rally wa. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èrò àjọ wa lójú lápárapọ̀ dàdúró Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èrò àjọ wa lójú lápárapọ̀ dàdúró Yorùbá nation must stand. A ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ emeritus professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Aje Olokun. Ẹyẹ ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹyẹ ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Ẹyẹ ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Ṣé rí ẹni tó bá sọ yí pé tó bá sì ń sọ yí pé ogun ń bọ̀ Nàìjíríà, ogun ń bọ̀ Nàìjíríà, wàláì bàbá ọ̀rọ̀ understatement lónítọ̀hún sọ. Ọlọ́run understatement ọ̀rọ̀ lónítọ̀hún sọ. Ogun ò bọ̀ rárá Nàìjíríà o. Ogun ò bọ̀ rárá. Ogun ti wọlé ni. Ogun ti wọlé sí Nàìjíríà ni. Ogun ti wọlé sí Nàìjíríà ni. Ogun ti wọlé sí Nàìjíríà. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ogun ti wọlé sí Nàìjíríà. Ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn o. Àgbàrá ò ní òun ò ní àgbàrá ò ní òun ò ní lé wó, onílé ni ò ní gbà fún. Àwa là ní gbà o. Àwa là ní gbà fún o. Òun kì í ṣe pé bóyá ogun ń bọ̀ Nàìjíríà. Ogun ti wọlé sí Nàìjíríà ni torí pé àwọn Mabuda ṣe bí about maybe 2 months ago àwọn Olúkarawa là ń sọ tẹ́lẹ̀ Boko Haram
bẹ̀wọ̀n bandits àwọn lukarawa ní ìsìn kò ń ṣe lukarawa mọ́ o mabuda ọlọ́run máa ṣàánú oríṣiríṣi ọlọ́run ní ìsìn àwọn mabuda ni o mabuda báyìí ni ọlọ́run àwọn lọ́tún wà báyìí ní ìsìn wọ́n ń wọlé lógún wọ́n ń wọlé lọ́gbọ̀n wọ́n dẹ̀ ń pa èèyàn ni wọ́n dẹ̀ ń pa àwọn ọ̀ràn mi ni bẹ́ẹ̀ ni wọ́n ń pa àwọn ọmọ nàìjíríà ni wọn ò ń ṣe àwọn eléyìí ó wá láti nàìjíríà rárá wọn ò wá láti nàìjíríà rárá o ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ jẹ́ ká dìde o bí mo ṣe sọ àgbàrá ònàwọ̀n onílé wo onílé ni ò ní gbà fún o àwọn yorùbá dẹ̀ ló sọ yìí pé igi gogoro má gún ni lójú àtòkèrè la ti ń wò igi gogoro má gún ni lójú àtòkèrè la ti ń wò àsìkò ti tó ìran mi ẹ̀yin ọmọ ẹ̀yin ìran mi ẹ dìde hey, if you don't blow your trumpet nobody will blow it for you tí ẹ bá blow trumpet yín kò sẹ́ni tó máa blow ẹ̀ fún yín ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ jẹ́ á dìde tí rally wa tó ń bọ̀ báyìí ní ìsìn ọ̀nà tá lè fi gbára wa sílẹ̀ torí Nigeria government ìkankan náà ni wọ́n àwọn ló ń fún wọn ní gbogbo nǹkan tó ń lò mo wo fídíò kan tẹ́ ẹ bá rí àwọn mọ́tò tí àwọn bandits tán gbé wá brand new ni àwọn mọ́tò yẹn jọ́ tó lọ́wọ́ ibo ni mọ́tò yìí gbà wọ Nàìjíríà báwo ló ṣe wọ Nàìjíríà ṣé wọ́n gbé gun orí òfurufú kọjá ni ibo ló balẹ̀ sí báwo ni mọ́tò yìí tó ṣe wọ Nàìjíríà láwọn mọ́tò tuntun pẹ̀lú àwọn bàbá sophisticated tàùtàù lọ́wọ́ láì ṣe pé tí n tẹ́ máa fi mọ̀ náà nìyẹn wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn náwó sí mi ò mọ nǹkan tó fẹ́ gé níbẹ̀ o mi ò mọ nǹkan tó fẹ́ gbà níbẹ̀ o mi mọ̀ bóyá inú secret court tó wà bóyá ó dẹ̀ sọ pé bóyá ó dẹ̀ níye ẹ̀jẹ̀ tó gbọ́dọ̀ mu ní Nàìjíríà ni Ọlọ́run ò ní jẹ́ kó fẹ́ jẹ́ títí wa Ọlọ́run ò ní jẹ́ kó rẹ́jẹ̀ títí wa mu ẹni tí burúkú máa kàn tó máa kàn mí Ọlọ́run ò ní jẹ́ kó kàn àwọn Nigeria government fún ara wọn náà lọ máa mọ̀ ẹ̀jẹ̀ ara wọn Ọlọ́run torí pé wọ́n náwó sí o ṣé máa sẹ́pọ̀ àwọn ọmọbi táwọn màbúdà wà ní àbọ̀ máa sẹ́pọ̀ àwọn ọmọbi táwọn àwọn lukarawa wà ní tí wọ́n ń ṣe nǹkan kan sí ẹ ti ẹ̀dọ́ náà ọ̀nà tá fi lè lọ́pọ̀ náà ọ̀nà tá máa fi lọ́pọ̀ náà torí pé ìyà ti jọ ọmọ Yorùbá Ọlọ́run má jẹ́ kí ìyà jẹ wá gbà wá kúrò nínú ìyà yìí Ọlọ́run kí ló dé ṣé ògo lẹ Yorùbá tán rí náà ni inú ṣe ń bí wọn ní gbogbo wọn ṣá ní ìsìn kì í ṣe Fúlàní nìkan ni wọ́n ń bá wa jà lọ́fẹ̀ẹ́ gbalẹ̀ wa o bí Fúlàní ṣe sọ pé òun fẹ́ gba ilẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn Ìgbò ti sọ pé Nigeria Lagos is no man's land wípé Ilé Ifẹ̀ àwọn làwọn ní Ṣóṣogbo ló ń sọ pé àbí Ìgbò náà ti fẹ́ gba ilẹ̀ wa kí ló dé àwa ta dẹ̀ ní ògo yìí wọ́n sọ pé èèyàn mọ yìí nǹkan tó bá ní àfi tó bá lose ẹ̀ àwa citizen àwa masses àwa mọ yìí nǹkan ta ní àwọn leaders and elders wa àwọn politicians wa àwọn tó jẹ́ pé peanut ló ń fún wọn ẹni tó wà nídìí òrò tí òróró jẹ àwọn tó wà nídìí nǹkan tó jẹ́ pé wọ́n ń gbé peanut lé wọn lọ́wọ́ àwọn ni wọn ò mọyì nǹkan tó bá ní wọn ò dẹ̀ kí ẹ̀bọ ṣe wà yẹn so àwa tá jẹ́ ọmọ ìlú àwa mọyì nǹkan ta ní so àwọn Yíbò àtàwọn Fúlàní wọ́n mọyì ilẹ̀ ihun tọ́lọ́run ṣe sílẹ̀ Yorùbá ọmọ ìpè ilẹ̀ ọlọ́ràá nílẹ̀ wa nílẹ̀ Yorùbá torí ẹ̀ náà lọ ṣe ń bá wa jà wípé dandan àwọn fẹ́ gba ilẹ̀ wa ẹ má jà dá àwọn gọ́ọ̀mẹ̀ntì wa lóhùn o bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ ká dá wọn lóhùn o torí pé kò sí ètò kan àwọn ń bẹ̀ o àwọn ti jẹ́ wọ́n ti yó wọ́n tún ti ń bì gan pàápàá wọn ràn wá ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbé ẹrù ẹ̀ o káwọn èèyàn tó bá gbé o evidence nǹkan tí mò ń sọ nípa tàwọn Yíbò torí pé tàwọn Fúlàní là ń sọ àwọn Yíbò náà àwọn náà tún ti bẹ̀rẹ̀ tí wọ́n báyìí nísìn wọ́n ti ń bẹ̀rẹ̀ already náà but nísìn ó wá ń peléke sí ni ẹsẹ̀ kọ́kọ́ bá wa gbọ́ ewì látẹnu àwọn bàbá wa yìí náà ká tó máa bá ọ̀rọ̀ lọ. mo gbọ́ poroporo lágbẹ̀dẹ mo yà sílé arọ́ akilẹ̀ ọ̀rọ̀ mo tún dé ayé kò tán kí yín mo kí yín o ẹ kú lé ẹ̀yin àgbààgbà mẹ́rìndínlógún kára ó lé kí bá òye ènìyàn ẹni bí ẹni lọmọdé ń kawó ìdìpín èdè làgbà ń tayò igun mẹ́ta lóríta mẹ́ta ẹbọ ni wọ́n ń jẹ àkàlàmàgbò lóríta ètùtù ní ẹrù ọ̀rọ̀ tó bá ti ń pẹ́ lápẹ́jù gbígbọ́n ní gbọ́n ẹ̀tẹ́ àwo lẹ̀rìn ọ̀gbẹ̀rì ibi tí mo bá bọ̀rọ̀ Yorùbá dé tí mo fi sinmi ìtàn á sọ fáwọn tí ń bọ̀ lẹ́yìn tí wọ́n bá dé bẹ́ẹ̀ bá wá jẹ́ kí wọ́n dé
kí wọ́n bọ́ tẹ̀ nílẹ̀ ara yín lẹ́ ń ṣe ẹ̀yin tẹ́ ẹ ti lọ ẹ tètè lọ jíṣẹ́ fọ́rọ̀ níyàn Odùduwà gbólùlé tí wọ́n fi sílẹ̀ ń jò ọ̀rọ̀ bíi tí mo gbọ́ wípé wọ́n pàṣẹ ní House of Rep nípa indigenous bill ìyẹn ló jọ mí lójú o ìyẹn ni mo wá pè yín àgbààgbà Yorùbá lé lórí wípé kájọ jíròrò lórí ẹ̀ ọmọ aládé ẹ má sùn tẹ́ ẹ bá ti ń sùn ẹ dìde kẹ́ ẹ jí lójú oorun tẹ́ ẹ bá gbàgbé táyé kò tó bá ràn yín létí kò ṣe nǹkan kan ẹ wo irú ète tí Álímì fi gbà lọrin Àfọ̀njá lọ́wọ́ wa lọ́jọ́sí tó ṣe wípé ọmọ aládé sapásapá wọn ò ní lọrin Àfọ̀njá gbà padà mọ́ o kí ni wọ́n pè ní indigenous bill indigenous bill indigenous bill ẹ jẹ́ ká ṣàlàyé ẹ̀ fún yín bíìlì irọ́ tí wọ́n ṣe tí wọ́n ní wọ́n ń pàṣẹ ní House of Reps lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ́ ká sọ tó wà díẹ̀ wọ́n lẹ́ni tó bá ti ń gbé nílùú kan tó bá ti ń lọ ọdún mẹ́wàá níbẹ̀ automatically ó yẹ kó dọmọ bẹ̀ tàbí tó fẹ́ yàwó síbì kan tó bá ti ń lọ bí ọdún mẹ́wàá ó yẹ kó dọmọ ìlú ọ̀hún o ó wá já sí wípé ọmọ Yíbò tó ti lò bí ọdún mẹ́wàá lẹ́kọ̀ọ́ ó ti dọmọ Èkó nìyẹn ogun tó ń rúgbó bọ̀ yìí o ọ̀rọ̀ kọ́ ọ̀rọ̀ àdákọ́ rárá ọmọ aládé ẹ dákun ẹ dìde ẹ̀yin àgbààgbà Yorùbá ó yá ẹ wọlé àpérò ọmọ aládé ẹ tètè jí tẹ́ ẹ bá ń sùn lọ́wọ́lọ́wọ́ o ọmọ Yorùbá bí ìlérò tí wọ́n ń ṣe ọmọ aládé ni wọ́n fẹ́ pa lára tírú eléyìí bá ṣẹlẹ̀ tí kálukú mọ́wọ́ lérò tẹ́nìkan kan ò sọ̀rọ̀ ìgbà wo ni Yíbírí ò ní wá jọba n'Íbàdàn tí ò ní jọba l'Ékòó ìgbà wo làjòjò ní jẹ́sàn l'Ògbómọ̀ṣọ́ ìgbà wo gan lọ́mọ Haúsá ò ní wá jẹ Déjì Àkúrẹ́ ìgbà wo gan ni Fúlàní ò ní wá pòun fẹ́ jàwùjalè nílẹ̀ Ìjẹ̀bú o gbogbo ọmọ aládé ẹ dákun ẹ dìde ẹ̀yin ọba aládé wa tẹ́ ń fi àwọn àjòjì ìjòyè nílẹ̀ Yorùbá ẹ̀yin gangan lẹ̀ ń kó bá ṣẹ̀ṣẹ̀ wa ẹ̀yin lẹ̀ ń fojú wa gbolẹ̀ kí ló dé ṣé torí owó ṣá kìnìkan torí ó kan wọ̀gbẹ́ kí ló dé ọba aládé tẹ̀ ń torí ìṣẹ̀ṣe mọ́lẹ̀ gbogbo ilẹ̀ rántí bí Álímì ti ṣe gbà lọ́rin Àfọ̀njá lọ́wọ́ wa lọ́jọ́sí o ẹ jẹ́ kí n tún sáyé rán yín létí nǹkan kan ẹ mọ̀ bá mi ká lọ NCNC tí Abatmacaulay dálẹ̀ lọ́jọ́sí o ṣèbẹ́ rántí pé ọmọ Ìgbò Zik ló fi ṣàkọ̀wé ẹ̀ ṣe é rántí tẹ́ ẹ bá gbàgbé táyé kò tán bá rán yín létí ìyẹn ò ṣe nǹkan kan tẹ́ ẹ bá rántí wọ́n kọ́kọ́ pe ẹgbẹ́ ọ̀hún ní Nigeria National Democratic Party ìyẹn NNDP wọ́n dá a kalẹ̀ ní 1922 ẹ máa fọkàn bá rọ̀ mí lọ Abatmacaulay kú ní 1947 Zik òun ló wá lọ́jọ́ lórí ẹgbẹ́ yìí o ó wá yí orúkọ padà sí NCNC ìyẹn Nigerian National Census of Nigerian Citizens ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn gangan ni mo fẹ́ jẹ́ ká mú sọ gbogbo ìbò tó ń dì lẹ́kọ̀ọ́ nígbà yẹn ẹgbẹ́ Zik ló wọlé ṣe é rántí ọ̀rọ̀ ìbò tá a dì ní 1951 ìyẹn regional election gbogbo seat tí wọ́n allocate fẹ́kọ̀ọ́ NCNC ẹgbẹ́ Zik ló kó gbogbo ìbò wa lọ ìyẹn ló wá fún Zik l'opportunity tó fi lóun fẹ́ jẹ Premier Western Region ní 1951 tẹ́ ẹ bá rántí ká dúpẹ́ lọ́wọ́ àwọn akin ilẹ̀ Oòduà tí wọ́n dúró nígbà yẹn gẹ́gẹ́ bí ọmọ akin tí wọ́n lọ gbé ẹgbẹ́ Ìbàdàn People's Party wá Ìbàdàn People's Party yìí o àwọn ni wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ Awólọ́wọ̀ nígbà yẹn táwólọ́wọ̀ fi di Premier Western Region nígbà yẹn àwọn ìtàn tó gbóná ń bẹ fọ́mọ aládé tó yẹ kí kálukú ó gbọ́ ká lè dìde lójú oorun ẹ̀yin tẹ́ wà níbẹ̀ tẹ́ ẹ jọmọ aládé ẹ pẹ̀lẹ́ o ọ̀gá wa deputy speaker nílẹ̀ Yorùbá nílẹ̀ ọmọ aládé nílẹ̀ Oòduà à ń sọ wípé no to indigenous bill àwa ọ̀sẹ̀ nílẹ̀ Yorùbá o ẹ lè lọ ṣe indigenous bill nílẹ̀ yín àmọ́ lọ́dọ̀ tiwa àwa ò fẹ́ gbogbo ọmọ aládé gbogbo ọmọ Oòduà ẹ dìde gbogbo ẹ̀yin Èkó Ìjẹ̀bú Ọ̀ṣun Ìbàdàn
Ìlọrin Àfọ̀njá Ẹ̀dó ọmọ Oòduà náà ni tó ìdè Kogi ọmọ Oòduà ní gbogbo yín pátápátá porogodo à ń sọ wípé no to indigenous bill ẹ̀yin àgbààgbà Yorùbá ẹ dìde ète láti gbalẹ̀ wa lọ́wọ́ wa òun lọ́gbọ́n tí wọ́n ń dá o Yínmírín tí ń dọ́gbọ́n láti gbalẹ̀ wa lọ́wọ́ wa no to indigenous bill nílẹ̀ Oòduà ẹ̀yin ọba aládé tẹ́ ẹjọ́ ọmọ Oòduà ní tòótọ́ iṣẹ́ kàn yí o kábíyèsí olórí aládé jìgbìnìjìgbìnì ìlẹ̀kẹ̀ ọ̀ọ́nìrìṣà ọ̀ọ́nì adéyẹyè ọ̀jájá àfìdí ọlọ́tẹ̀ jálẹ̀ àsìkò tó afẹ́kẹ́ proof orúkọ yín fún gbogbo wa kábíyèsí o kábíyèsí wa tuntun lọ́yọ̀ọ́ o ọ̀wọ́ adé kábíyèsí aláàfin Ọ̀yọ́ iṣẹ́ yá ẹ dákun ẹ dìde Àwùjalẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú alákéde gbàǹkọ́ alára ajérò ajàlọ́run iṣẹ́ kàn yí o ẹ̀wé adóńkọ́ ọ̀sọ́mọ̀wé tòǹdó méjì Àkúrẹ́ ọlọ́wọ̀ tọ̀wọ̀ iṣẹ́ yá Olúbàdàn nílẹ̀ Ìbàdàn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Ayọ̀kùnrin nílẹ̀ Ìkòròdú o ọba dẹ́rù ọmọ àjòjò mẹ́yẹ ìlú ẹ̀ kábíyèsí ọba Jagunmọ́lú Bàrígà ẹ dìde iṣẹ́ kàn yín o ọba Akínlóye kábíyèsí ọjọ́mọ gbogbo ajínránká ẹ dákun ẹ dìde ẹlẹ́ta alájẹdẹ nílẹ̀ jẹdẹ iṣẹ́ kàn yín gbọ̀gbọ̀ kábíyèsí o ààrẹ ọba Oòduà àtẹ̀wọ̀ràn olóòdùà ni mo wí lọ́wọ́lọ́wọ́ ẹ dìde Agẹṣin ọba àrìṣà ẹ dákun ọba wa dá sí ẹ jẹ́ ká sojú ọba ó gbọ́ o ẹ jẹ́ káwọn àgbààgbà ó gbọ́ ọba ọlọ́tà ọmọ ọlọ́tà odò ọmọ ọ̀dẹ̀dẹ̀ wọ́ mi ẹ dìde ọba Adéyẹmí ni mo wí lọ́wọ́lọ́wọ́ ọba Láńlẹ́gẹ́ His Royal Majesty ọba Kazeem Salami Ọ̀ṣọ́fíà ẹ dákun ẹ wá bá wa dá sí kábíyèsí ọba Adékúnlé Adéròmú à ń pè ẹ wá dá sọ̀rọ̀ tó wà lẹ̀ ọba Alex Alákétu ọba Akeem Olúwo ẹ dìde kábíyèsí Aláyàndélú tòdó Àyàndélú bàbá ó tọ́kẹ́ ẹ dá sóhun tó wà lẹ̀ ẹ dìde ọba Bámidélé Akínwẹ̀ ọba wa Lájùẹ̀ àkúgbé gbogbo àjùẹ̀ pátápátá ọba Lateef oníkàté tìkàté Sùúrùlérè ẹ dákun ẹ dìde kábíyèsí o ọba Bádírù eléjìgbó tí gbogbo láǹgbàsà pátápátá à ń pè yẹ wá bá wa dá sọ̀rọ̀ tó wà lẹ̀ ọba wa Jàfó authority ni mò ń wí lọ́wọ́lọ́wọ́ o oníbà ẹkùn ẹ dìde ẹ ràn wá lọ́wọ́ ọ̀rọ̀ ọmọ aládé lọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí o ẹ jẹ́ kí bàbá wa Olúgbò gbọ́ o ẹ bá wa rán ni sí kábíyèsí ọba Babátúndé Olówòrò tòwòrò ìṣòkì kán wá bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ ọba Ọládélé kò sọ́kọ́ à ń pè yín o ẹ dìde ẹ dá sọ̀rọ̀ tó ń lọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ ọba wa Alágbèjì tí gbogbo Ìrágbèjì ń kọ́ ọba kábíyèsí bàbá wa Ràṣídì ẹ dìde ẹ ràn wá lọ́wọ́ bàbá wa Tìmì Àgbàlélẹ́dẹ ẹ dìde kẹ́ ẹ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o ọ̀rọ̀ gbogbo ọmọ aládé ló wà nílẹ̀ ẹ bá wa dá sí i say no to indigenous bill lórí ewì tó dé o our indigenous rights are non-negotiable ṣe ẹ ti gbọ́ gbogbo Afẹ́nifẹ́re ti UK and Europe chapter ni wọ́n ń ké tantan tí wọ́n ń ké tantan wípé just say no to indigenous bill àfẹ́ nílẹ̀ Yorùbá afẹ́kẹ́ gbà bẹ́ẹ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re UK and Europe chapter lábẹ́ bàbá wa Fáṣọ̀rántí ni wọ́n pariwo tí wọ́n ń ké tantan wípé say no to indigenous bill nílẹ̀ ọmọ aládé nílẹ̀ Oòduà àwa ò fẹ́ o no. ayé kò tọ́ lèmi jẹ́ o wọ́n lè bi yín léèrè pé ta ni gbogbo ẹgbẹ́ Afẹ́nifẹ́re rán ayé kò tọ́ náà ni jìnnìjìnnì sọmọ ọdún dẹ̀rùgẹ̀dẹ̀ àwọn ọ̀jọ̀gbọ́n àwọn àgbààgbà wọ́n á pòdè òdùn táyé kò tọ́ báyìí sí bẹ́ẹ̀. no àwọn ọmọ Ìgbò ló ń dára yẹn o kẹ́ lè máa wò ó pé àárín ọ̀tá níran Yorùbá wà àfi kọ́ lọ́hún gbà wá torí ẹ̀ ìdí nìyí tẹ́ pé tábà ti pé rálì wá báyìí ká jáde
ọ̀nà tá lè fi gbára wa nìyẹn o torí pé tá bá sì wà nínú Nàìjíríà ọlọ́màjà Nàìjíríà bí ìran Yorùbá bá ṣe ń jí àwọn Nàìjíríà ni èmi ò dẹ̀ fẹ́ kí ìran tèmi jíríà orúkọ yẹn gan lásán ẹ̀ mọ̀ pé orúkọ máa ń ròyàn ni orúkọ yẹn gan lásán ò dáa Ọlọ́run orúkọ ń ròràn Yorùbá ní Nàìjíríà tó bá ti ń jí àwọn jíríà ni tó bá ti ń jí àwọn jíríà ni tí rálì wa tó méèyì ni o May 1st lélẹ̀ méèyì ni ọjọ́ là àti ìmọ̀ ṣùgbọ́n a ti mọ oṣù wípé méèyì ni ká dìde ká gba rálì wa ni o ká jáde ni o ẹnu ẹni lèèyàn fi ń kọ́ méje ẹnu ẹni lèèyàn fi ń kọ́ méje bẹ́ẹ̀ ni àìlè sọ̀rọ̀ bí mo yẹ máa ń sọ ìbẹ̀rẹ̀ orí burúkú ni o rálì wa báyìí ká dìde ni torí bí Fúlàní ṣe ń ṣe titi wọn Samuel Olùlànà ẹ ṣé ẹ káàbọ̀ ẹ ṣé ẹ kú dìde bọ́dọ̀ mi Shakiru Azeez ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé gan thank you so much ẹ ṣé ẹnu ẹni lèèyàn fi ń kọ́ méje àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni Ọlọ́run dálẹ̀ Yorùbá dáadáa Ọlọ́run dá ìran mi dáadáa Ọlọ́run tún wá fi àwọn oríṣiríṣi àrùn nǹkan àlùmọ́ọ́nì tó jẹ́ pé kì í ṣe ọmọ Yorùbá ló yẹ kí ìyà máa jẹ kì í ṣe ọmọ Yorùbá ìyà tó ń jẹ wá nílẹ̀ Yorùbá yìí ìyà àmọ́mọ̀ jẹ ni ìyà ó ń fi ìyà ọmọ máa fi ìyà yìí jẹ wá ni bẹ́ẹ̀ ni àwọn olórí wa ọmọ ni so Ọlọ́run dẹ̀ kọ́ ló create Nàìjíríà àtọwọ́dá ní Nàìjíríà so tó bá yẹ pé ohun tọ́lọ́run create ní ìsìn ni nílé kò sí ta ló fẹ́ bọ́lọ́run jà lè bọ́lọ́run jà Ọlọ́run ò ṣe é bá jà bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àwọn èèyàn ló create Nàìjíríà níbi ọgbọ́n àrékérekè tó fi create Nàìjíríà tó fi amalgamate wa ní 1914 so àwa fún ara wa náà gbà tó jẹ́ pé èèyàn ló create Nàìjíríà yẹn àwa fún ara wa lè sọ pé ṣe mọ́ ká dàrú bẹ́ẹ̀ ni ibẹ̀ là ń lọ báyìí nísìnyí o ẹ jẹ́ ká dìde ká pọ̀ jìbà torí pé Fúlàní ṣe títí ẹ̀ àwọn sọ pé Usman Dan Fodio bàbá àwọn ó sọ fún àwọn pé àwọn làwọn ní Nàìjíríà àdè bá wọn jiyàn sí àbá wọn jà sí àwọn lọ ní Nàìjíríà kó máa gbé Nàìjíríà wọn lọ àwọn politician náà tó jẹ́ pé tó bá fẹ́ wà nínú Nàìjíríà káwọn náà máa bá Nàìjíríà lọ bẹ́ẹ̀ ni àwa tá dẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá ni wá Yorùbá ni mí Yorùbá ni ìran mi káwa náà wà nínú káwa nílẹ̀ Yorùbá ní ìsìn ẹ wá gbọ́ ohun táwọn àwọn Yíbò náà tún ń sọ wọ́n lọ́wọ́ tí alábàgbéni sánlẹ̀ kékeré á máa gun orí ẹni ẹ wá gbọ́ ohun táwọn Yíbò náà ń sọ àwọn ọmọ Yíbò tó jẹ́ pé nílé wa ní Sùúrùlérè táwọn ọmọ Yíbò ẹnìkan ló máa fẹ́ gbalé ńgbà yẹn o ńgbà tí mo wá sí èèyàn kan ló máa fẹ́ gbalé ńgbà yẹn o tó máa gbé Ghana must go ló máa fi gbẹ́rù wá láti ìlú wọn o kí ọdún yẹn tó parí wọ́n ti tó 6 nínú yàrá alájì á sọ pé wọ́n máa lé wọn tì ní wọ́n dẹ̀ máa ń sanwó olórí burúkú ara wọn wọ́n máa ń sanwó wọ́n máa pọ̀ wọ́n máa bí sí wọ́n máa rẹ̀ sí nínú yàrá tó gbà yẹn báyìí ni gbogbo wọn tó ti máa ṣoríire ọmọ ìpínlẹ̀ Yorùbá ilẹ̀ tó jẹ́ pé Ọlọ́run dìdí ilẹ̀ tó ní oyin tó ní ọ̀rá tó ní wàrà ní ilẹ̀ Yorùbá wọ́n wá wò ó pé ní ìsìn àkúkú fẹ́ gbà tán lódìndín ẹ má jẹ́ àgbà fún ọ ẹ wá gbọ́ kẹ́ ẹ lè mọ̀ yín pé mi ò parọ́ o èmi ò ń parọ́ ohun tí mi ò bá rí mi ò ní sọ ẹ wá gbọ́ àwọn ọmọ Yíbò lélẹ́yìí o. We must take Lagos. Must. The people who want to keep it are fighting. We that want to take it must fight harder. Ẹ máa gbọ́ ó ní we must take Lagos. The people who want to keep it are fighting. Wípé àwa ń jà ń bára wa jà wípé àwọn ẹ má jẹ́ n sọ̀rọ̀ sí ẹgbọ́ ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ sí kó lè yé yín dáadáa. The people who want to keep it are threatening. We that have to take it must prepare for that threat. There is no new thing they are going to do now in Lagos. We already know what they will do. Therefore, we must prepare in our large numbers to go to our polling units. You must encourage your parents that came out before. You must tell your friends that don't have PVC, come and help me protect my parents. We are going to vote so that you will live in Lagos, so that I will live in Lagos, so that we can protect ourselves. Because if we do not take Lagos, I do not know if you can still stay in Lagos. To stay in Lagos, you have to win Lagos. It is that straight. To remain there, we must win. To remain there, to do that your business, for your parents to go to that church, for you to... Wọ́n ní ohun tó bá wà nínú lọ́lọ́tí ń sọ jáde. Even kò jẹ́ pé fídíò yìí ó ti pẹ́ tàbí pé bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ni kẹ́ lè mọ̀ wípé ogun tí ìran Yorùbá ń jà ó pọ̀. Bá ṣe ń bá Fúlàní jà, là ń bá Yíbò jà. Àwa tàdé ní nǹkan bóyá àmọ̀yẹ ẹ̀ ní kí n pè àwa mọ̀yẹ ẹ̀ àwọn politician wa ni wọn mọ̀yẹ tó rólè ni wọ́n olè olójú kòkòrò ni wọ́n ṣe ń gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ pé kẹ́ lè máa rí pé ojú wọn wà ní nílẹ̀ Yorùbá gidi gan ni so ẹ dìde ẹ̀yin rán mi o ẹ dìde fún rally yìí ni. Stay in that estate, to enter that bus, that Marua, you must win. It has come to that. Tinubu has brought the country to precipice. The only way is to defeat them so we can lock them up and send them to jail.
The only way is to defeat them so we can put them in prison where they belong. We must. It is not a matter of what you must fear is fear itself. That fear you have is what you should be afraid of. Because these people do not care whether you voted or not. They will attack you in your shop, in your house, on your street. To him, I will commit suicide. I will. If I'm someone from Yoruba land and someone comes to my city and I'm struggling, the person comes there, just within a space of 10 years, I will sell my father's land, my father's house to him, and then use 70% of it to do a wambe, and then use the other one to smoke, and then in 6 months I'm back to Manila. I will commit suicide. Just within a space of 10 years, I will sell my father's land, my father's house, because it has shown that I am useless. It has shown that I cannot have any good impact in this world. And that is what happens with greater percentage of people that live in Lagos. I heard what someone said here. The truth is that most of all these people that drag Lagos are not even Lagosians. They don't even know where they are. They are like slaves. They are like slaves. Some of them, they don't even know their mother because of the nature of the cultural exhibition and phenomenon of Yoruba culture. They are promiscuous in nature that they don't protect family lineage. So the person that they call father may not even be their father. So they've been living in Lagos, and when you ask them where are you from, they will tell you Osun State. Where in Osun? An average person you see will tell you is from Ijebu. When was the last time you went to Ijebu? They can't remember. That is not the case of an Igbo person. So they find it very hard to understand how these people build two lives. An average Igbo person builds two lives. One is in the east and one is wherever he's based. Because there's a saying in Igbo language that says, Ebonyi Bikona watching. Anywhere you see an Igbo man, he will be well established. At the same time, when you follow him to his village, you will know he's an Odogu. The name Odogu is not just a fanciful name. It's a name that stands for a man that really understands the nature of Igbo-ness in him, knowing that whenever we are done doing all these things we are doing in the city, follow me, go back home. You will know where I'm coming from. So it's beyond their imagination that since the war ended in 1970, they were thinking that they will have an advantage over these people that were given 20 pounds, but feet growing exponentially. So their parents had this grudge, this beef against Igbos, and they fought not just themselves. They hired Britain, Russia, Egypt, and other countries, and yet they couldn't really decimate these people completely. So they are upset that their fathers failed in establishing themselves. Now they are in their youthful age and they have seen exactly the same pattern of life that their fathers failed is manifested in their own life. So sometimes when you look at it, it's not really something I take too personally. I see it as a bunch of failures. So that's why you will see someone that is living in gutter, living in areas in Lagos. Lagos is a cesspit. Lagos smells like an abattoir. Anybody that's worked in Lagos and have lived in Lagos will tell you. The reason why people come there is because of opportunities. So do not even see it as people really like coming to a place where they wake up 4 o'clock in the morning to get to work before 8 and then leave their workplace at 8 to get home before midnight. That is not life. An average life of someone living in Lagos State is actually 47 years old. So if you are in Lagos and you are 47 years old, you're already an ancestor because you should have died. That's how bad that city is. But then people glorify it because there is no other option in Nigeria. That is why you will see someone that is on the timeline dropping their OPay or PAMPay account, but then is standing on a mandate of a man that is utterly useless. So when you see these things, don't really feel so sad. Feel sorry for them. Feel sorry. Because in every aspect of human index development, you cannot match whatever that is going on in the south to what is going on in the southwest, excluding Lagos, because Lagos has that preference. Do you know the reason they don't want to build their Apapa road? For the last 10 years, they've been working on Apapa road. They know why. Do you know the demurrage if you send your container to Nigeria today? Do you know the demurrage you're going to be paying in that Apapa? Because by the time the trailer that will take your container out of wharf will get there, we're paying demurrage of 50,000 per day. So they are making money for the people that feel they own Lagos.
So they are not going to make things work. My last point. The reason why Nigeria will never work and for you to have a system where there will be equality is because they know once there's a level playing ground, Igbo people will be at the top. The only time Nigeria experienced exponential economic growth was when you had the Igbos in the civil service. And that was the reason they were upset. And that was the reason Shagari said that if they can't find another white person, they would rather find an expatriate, someone they will pay, but they will never allow those people to come into power. They know that the moment an Igbo person comes to power, an average Igbo person is a Republican. And that's why people say that Igbos will prefer to pay or bring in an outsider instead of bringing their own brother, because an average Igbo person will want someone that can do the job, regardless of if you're an Igbo person or not. It is only Igbo people that do like that. They want job to be done. Every other person, including Yorubas, I worked in Lagos for 10 years, and I can tell you this categorically. They will bring their brother. They know that this brother is lazy. They will keep the person in the office to the constituent nuisance. An Igbo person will sack you the next day. Even if you're my brother from the village, if you're not performing as you should, I will sack you the next day. But they will not do that because they want someone to be doing the ballet, babami, morning, afternoon, night, constituent nuisance. Bàbá mi má sunkún. I'm not saying that this is every one of them, because I've worked with wonderful, I have friends of Yoruba extraction, but I can tell you that the majority of them, when you say majority, then you can do the math, probably. Maybe there's no figure because we don't even know how many we are in Nigeria. That's why they claim that Igbos are minority. You can say that our landmass is small, but in terms of population, we are not minority. Things have happened to prove this. The last election proved it. If you have a decent, free and fair election in Lagos State, and Igbo people support one person, the person will win with a landslide margin. They know these things, so they are afraid. All these things, 1 minute, okay. All these things you are seeing is just their manifestation of the fear they have in them, that if you allow these people to keep growing at this rate, that they will wake up one day and they will chase them down to Chad. Because if you give Igbo people more 10 years in Lagos, I can tell you categorically, the Yorubas will become minority and they will turn to complete beggars. They will be beggars littered all over Lagos. And this will be the people that call themselves owner of Lagos. I'm not saying you don't have wonderful Yorubas. I'm saying that the minions, the twats that are on social media making noise and saying that they are standing on mandate and supporting all forms of abuse, intimidation, harassment, killing that is going on in Lagos State, these people don't even matter in the grand scheme of things. Let me yield here. Thank you for the opportunity. Imperfect. ẹjọ́ nítorí Ọlọ́run tá la máa rí bá wí tí kì bá ṣe pé àwọn olè ìjọba wa, àwọn politician wa olè olójú kòkòrò, wọ́n ní kinní, wọ́n ní kẹ́ ẹ jẹ́ ẹni egungun ni, wọ́n ní kẹ́ ẹ sọnù ẹni ẹran wà ń bẹ̀, ẹ jẹ́ kí Yíbò lọ, ẹ jẹ́ kó di president, ẹ jẹ́ kó àwọn ló ń fa wàhálà fún wa. Ó kò kí ń jẹ́ ti bàbá tọmọ kó má náà là. Yíbò níbi tó ti wá, kẹ́ ẹ jẹ́ kó máa lọ ẹni ọ̀hún lọ. Ẹgbọ́n gbogbo rádaràdà tó ń sọ báyìí nísìn, àbí wọ́n ti ní ìsìn wọ́n sì tábà ṣì wà nínú Nàìjíríà wọ́n máa sọ fún wa pé yes àwọn làwọn ní Nàìjíríà, àwọn làwọn ní Lagos, àwọn làwọn ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ wọn ni. ẹjọ́ máa lọ kóníkálùkù máa lọ. Ẹ máa wò bọ́dẹ̀ ṣe wá wà yẹn o, àwọn ọmọ Yíbò yìí o, lóòótọ́ mo sì prefer àwọn ọmọ Yíbò ju Fúlàní lọ, mo sì like àwọn ọmọ Yíbò ju Fúlàní lọ, ṣùgbọ́n àwọn gan ìgbéraga wọn pọ̀ jù, àwọn gan tó bá rí àkàrà, tó bá rí ẹ̀kọ́ wọ́n á jẹ àkàrà, wọ́n á máa wá àkàrà sí ni. Bó ṣe wà yẹn wọ́n lè lọ sí ìlú wọn kán ta ilẹ̀ fún yín. Òun lélẹ́yìí lára àwọn ṣífù wọn kan lélẹ́yìí, máa kà fún yín ní nǹkan tó sọ láwọn ọmọ Yíbò ẹ wo láwọn ọmọ Yíbò òun lélẹ́yìí, máa kà fún yín o. ẹ lè ta ilẹ̀ fún yín. Ìkan nínú àwọn ṣífù wọn lélẹ́yìí, ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ó ní it is our tradition, we don't sell land to non-indigene of the state. Okay, it is our tradition, we don't sell land to non-indigene of the state. Let anyone say whatever they want. Some people from Irobo, Ikwere, Edo, etc., even nearby kingdom
we don't send land to non-indigene. wọ́n lè ta òun ni àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn Ìkòrè Ẹdó etc. Ìròbò wọ́n ní àwọn even àwọn ò lè ta ilẹ̀ fún wọn. Lè lọ Yorùbá ò lè lọ sílẹ̀ Yíbò ní ìsìnkú sọ pé o fẹ́ ra ilẹ̀ kọ́ ta fún ẹ, wọn ò ní ta ilẹ̀ fún ẹ. Bẹ́ẹ̀ ni wọn ò ní ta ilẹ̀ fún ẹ wípé wá lọ sí ilẹ̀ Yíbò wípé o sọ pé o fẹ́ ra ilẹ̀, wọn ò ní ta fún ẹ. Àwọn dẹ̀ ń wá Yíbò òun ló bu wá bẹ́ẹ̀ ní ìsìn pé táwọn bá ti ra ilẹ̀ lọ́wọ́ wa àwa máa mú owó àwọn máa fi ṣe patí àwọn máa fi ṣe owó wà ń bẹ̀, wọ́n ti ra gbogbo ilẹ̀ wa tán. Ẹ fẹ́ tó tẹ díẹ̀ báyìí ló kù fún yín Ọlọ́run. Ẹ máa tẹ tá bá ti gba ilẹ̀ Yorùbá wa tán. Ẹ wò ẹ jẹ́ fi sẹ́nu kádàkẹ́, ẹ jẹ́ fi sẹ́nu, ẹ má wọrí. Akèrègbè yín ló máa sọ, akèrègbè yín ló máa júwèé ibi tá a máa sọ òun mọ́. Bẹ́ẹ̀ ni ṣe rí báyìí ní ìsìn tí a bá tètè kúrò nínú Nàìjíríà tí a bá tètè kúrò nínú Nàìjíríà a jẹ́ pé we are sitting on a keg of gunpowder. Bẹ́ẹ̀ ni we are sitting on a keg of gunpowder tá a bá tètè kúrò nínú Nàìjíríà. Ẹ jẹ́ ká tètè máa lọ o. Tá a bá ti rálì wá báyìí ní ìsìn wọ́n ti pè é mọ́ǹtì lọ́sọ̀ yìí pé a máa ṣe rálì. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká máa lọ. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́ ẹ jáde tẹ́rù bá pọ̀ níta àgbàlẹ̀ wà. Bẹ́ẹ̀ ni torí pé àgbàrá ò sọ pé òun ò ní àgbàrá ò sọ pé òun ò ní léwó o, onílé ni ò ní gbà fún o, onílé ni ò ní gbà fún. Àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá dẹ́kẹ̀lélẹ̀ wọ́n fi àpò lọ́ fi ru ìyà àpò lọ́ fi ru ìyà wá fún wa o. Àwọn àgbààgbà Yorùbá àpò ni wọ́n fi ru ìyà wá fún ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n ti traumatize wa, wọ́n ti fún wa ní trauma, wọ́n dẹ̀ insult sensibility wa, so wọn ò ráyè títí wa, àwa fún ara la máa gbára wa sílẹ̀. Bẹ́ẹ̀ ni bí mo ṣe máa ń sọ ẹnu èèyàn lèèyàn fi ń kọ́ méje o, ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ o. Yorùbá sọ pé a kì í nẹ́ni ní mọ̀ sàn ká mú kíkan. Àwọn aròbí pé bóyá gbogbo àwọn ìran Yorùbá tí mú kíkan báyìí o kọ́lọ́run jẹ́ ká mú dídùn ni o. Aròbí pé bóyá àwọn wèrè kan máa sọ pé Tinubu wípé ó kọ́ ọmọ Yorùbá sínú kábínẹ̀tì ẹ̀, ọmọ Yorùbá ní lágbájá, ọmọ Yorùbá ní tàmẹ̀dù, ọmọ Yorùbá ní kíní kan lábújá, ọmọ Yorùbá ló fi síbí báyìí, ọmọ Yorùbá help, ọmọ Yorùbá tó pọ̀ síbẹ̀ ta ló help, ta lọ́mọ Yorùbá help. Àwọn ọmọ Yorùbá tó kó síbẹ̀ tá a rò bí pé bóyá wọ́n tún máa ṣe dáadáa fún ran Yorùbá. Irọ́ o, àwọn gan ló worst báyìí o, wàláì ó dàbí pé ìgbà Buhari gan ó fẹ́ lè bẹ́tà. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ gbogbo èyí tá à ń bá bọ̀ ó dàbí pé ìgbà Buhari gan fẹ́ lè bẹ́tà nítorí pé ọmọ Yorùbá tó wà ńbẹ̀ mi ò rí kókó nǹkan tó ọmọ Yorùbá tó wà ńbẹ̀ tó ń ṣe fún wa o. Yorùbá lè sọ pé a kì í nẹ́ni ní mọ̀sán kọ́ mú kíkan ni, ìran Yorùbá mú kíkan o, ebi ń pa ìran Yorùbá. Bẹ́ẹ̀ ni kò sí iṣẹ́ nílẹ̀ Yorùbá. Àwọn youth wa gbogbo wọn pátápátá wọ́n ti ń ṣe hookups, wọ́n ti ń wà lórí kolos, wọ́n ti ń wà lórí ṣíṣà, wọ́n ti ń wà lórí fẹnujá, wọ́n ti ń wà lórí fètèjá, club lọ ọtí oògùn olóró lọ mu. In fact oríṣiríṣi kò sí iṣẹ́. Àwọn Yorùbá dẹ̀ sọ pé wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣùn yálò. Ẹ káàbọ̀ sísítà mi àṣà àti ìṣe, ẹ káàbọ̀ ẹ ṣé gan, thank you so much, ẹ ṣé mo dúpẹ́. Ẹ má bínú mo kọ́ mi báyìí. Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni so rally yẹn òun la lè fi gbára wa sílẹ̀ o. Ẹ má dáhùn tó sọ pé rally ló fẹ́ ṣe, ṣé rally ló fi ń gba nation, kò sẹ́ni tó ní monopoly bó ṣe ń gba ìlú o. Èmi dẹ̀ mọ̀ pé gbogbo ọ̀nà tá a bá gbà láti fi ṣe lọ́lọ́run máa náwó sí. Iṣẹ́ tọ́lọ́run ti parí ni Yorùbá ta fẹ́ gbà yìí, àsìkò ti tó, iṣẹ́ tọ́lọ́run ti parí. Àwọn olóṣèlú wa náà dẹ̀ mọ̀ pásìkò ti tó, wọ́n mọ̀ pásìkò ti tó, ó lè olójú kòkòrò ló ń ṣe wọ́n o. Àwọn fúnra la máa gbára wa sílẹ̀ o, torí àwọn eléyìí ò nífẹ̀ẹ́ wa o, wọ́n ò nífẹ̀ẹ́ wa o, ọba Tinubu ọ̀rọ̀ bá ti tiwa lọ o. Bẹ́ẹ̀ ni ọba Tinubu ọba ti tiwa lọ o. Bá ti tiwa lọ o, bàbá Tinubu bó ṣe wà yẹn àwọn gan kọ́ ló ń rùlù wa,
àwọn kan wà ń bẹ as figurehead ni àwọn lọ máàkì register ni wọ́n dẹ̀ ti máàkì register so ẹ má jẹ́ àgbà kan lọ sí 2027 bíi ti báwo wọ́n ń ṣeré ni torí báyìí ní ìsìn wọ́n ti ń bẹ̀rẹ̀ campaign báyìí ní ìsìn gbogbo èmi ni wọ́n ń pa wá o wọ́n ń ṣe kinní kan o wọ́n ń ṣe gbá o kò kàn bàbá Tinubu o bàbá Tinubu ò rí yín o bàbá Tinubu bẹ́ẹ̀ pé bó ṣe ń pààyàn ní báyẹn pààyàn ní Plateau tó ń pààyàn gan ní about last week 2 weeks ago bàbá Tinubu wà ní France ni tó ń gbádùn ní titun ẹ ṣé gan ẹ ṣé mo dúpẹ́ sísítà mi Olúwatóyìn Deborah sísítà mi àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ẹ ṣé mo dúpẹ́ káàbọ̀ bọ́dà mi Shakura sis ẹ ṣé gan sísítà mi Fásánmi kíkẹ́ Fásánmi ẹ ṣé mo dúpẹ́ dádì mi má sùn dádì mi má sunkún Olúrántí ẹ ṣé ẹ káàbọ̀ ẹ ṣé mo dúpẹ́ thank you so much ẹ ṣé gan ẹ ṣé inú mi dùn bẹ́ẹ̀ ni so mi mọ nǹkan tó ń ṣe YouTube mi mọ nǹkan tó ń ṣe so rally wa tó ti pè ẹ jẹ́ ká jáde ẹ má dá àwọn tó ń sọ pé wọn lè fi rally wọn lè fi gbà a máa fi gbà o a máa fi gbà bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ pé àsìkò ti tó gbogbo ọ̀nà tí bàbá Professor Banji Akintoye tó bá dẹ̀ fẹ́ gbà láti kó wa Ọlọ́run ti sáyẹ̀nsì àwa ni kẹ́ jẹ́ ká jáde torí àwọn politician wa yìí wọ́n ráyè títí wa lẹ́yìn pé tó bá ti yẹ lẹ́yìn àwọn ọmọ wọn ìyàwó wọn pẹ̀lú àwọn fámìlì wọn ráyè títí wa o bámúbámú ni mo yó lọ́rọ̀ wọn mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan o àwa fúnra la máa gbára wa sílẹ̀ o alágbẹ̀dẹ wa tó dẹ̀ ń lu irin lójú kan ó ní ohun tó ń wá bẹ́ẹ̀ ni ẹjẹ́ kólà kúrò ẹ̀kọ́ òkọlà àwa ni ká dìde gírí èkó ọlá ọmọ máa ń sọ máa ń fẹ́ pòwe mi mọ́ pa Yorùbá sọ pé èkó ọlá gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ èkó ọlá máa ń gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ ni reason torí pé èmi ìfúnra mi gan tí bá ra ilá tí bá ti rọra ṣẹ́ níbi ìdí yẹn tí bá rí wípé eléyìí ti kó máa ń sọnù ni ẹ̀rí pé gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ nìyẹn Yorùbá dùn èkó wọn ní èkó ọlá ó gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ àwa fúnra wa ní kẹjẹ́ ká gbára wa kó nínú ìyà yìí ibi tí mò ń bọ̀rọ̀ lọ nìyẹn àwa fúnra wa ní kẹjẹ́ ká gbára kó nínú ìyà yìí Ọlọ́run ò dá wa mọ́ yà Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ ìyà yìí kì í ṣe àtọ̀run wá artificial ni ìyà tó ń jẹ wá yìí ẹ jẹ́ ká gbára kó nínú ìyà ẹni lèèyàn fi ń kọ́ méje o àwa fúnra la lè gbára wa kó nínú ìyà yìí o Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ torí ọ̀jẹ̀lú làwọn politician wa wọn ò ráyè títí wa rárá wọn ò kí ẹ̀ wọn ò rán wa bẹ́ẹ̀ ni wọn ò rán wa bẹ́ẹ̀ ẹ wá wò kẹ́ lè mọ̀ yìí pé olórí burúkú mi ìfẹ́ ṣépè fún wọn but anyway mi ìfẹ́ ṣépè ó kàn fẹ́ wá ní èpè yẹn fẹ́ wá torí pé ẹni tó bá ti jẹ́ pé lépè tó bá ti wúwo èpè ó gbọ́dọ̀ máa gba èpè ni but mo ń try láti sọ pé kí n má ṣépè fún wọn mi ìdẹ̀ ní iṣẹ́ bọ́dà mi kó ìkìsí wa ń bẹ̀ mi ìṣépè o mi ìṣépè ẹ bèrè lọ́wọ́ sísítà mi àṣà àti ìṣe mi ìṣépè olórí burúkú ni wọ́n ṣùgbọ́n mi ìṣépè Ọlọ́run olórí burúkú ò ń ṣépè àbí bẹ́ẹ̀ kọ́ olórí burúkú ò ń ṣépè so ẹ wá wò kẹ́ lè mọ̀ pé àwọn pípù yìí wọ́n ráyè tí wáyé ìjẹkújẹ ló ń jẹ wọ́n kí ẹ̀ nípa wa rárá so àwa fúnra wa báyìí ni ká gbára wa kúrò lọ́wọ́ wọn ẹni tó ń la oyin tó ń jẹ wàrà yín wọ́n rí wá ẹ jẹ́ ká gbára kúrò bá ṣe lè gbára wa kúrò lọ́wọ́ wọn náà ní rálì yìí wọ́n pọ̀ tó wá wọ́n tó wá tó bá ti gbé ọjọ́ rálì báyìí kí gbogbo ká dìde tán ni bẹ́ẹ̀ ni torí pé tí a bá tètè gbé ọ̀bọ wọ̀gbẹ́ nìsín ọ̀bọ má gbé wa wọ̀gbẹ́ o tí àwọn Fúlàní yẹn bó ṣe wà yẹn wíṣù aláàmù lọ dúró dè báyìí nìsín táwọn Fúlàní yẹn bá ti rí aláàmù tó bá ti blow wíṣù fún wọn báyìí tó bá yà wọ Nàìjíríà àwọn nǹkan tó dẹ̀ wà lọ́wọ́ wọn kò dẹrùn rárá a ní mo rí fídíò kan tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jà ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ń já àwọn tàùtàù ìbọn yẹn ọ̀pá wọ́n ṣẹ̀ṣẹ̀ ń já nínú láìlọ́ọ̀n ní báyìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń já tuntun ní ta ló ní mi ò gbébọn ní bí mo ṣe wà yìí ṣàṣàlẹ̀ ọmọ Yorùbá òun fẹ́ wàhálà fàájì láwálé ayé wa wá ṣe ká lọ patí kán pa màálù ká ṣe fàájì kán lọ klọ́ọ̀bù ni ìran Yorùbá òun àwọn ònẹ́mi wàhálà so tẹ́ẹ̀bà wá fẹ́ kí ogun wá ka yín mọ́lé ìdí nìyẹn tẹ́ máa fi tètè jáde fún rálì yìí o ká gbára wa sílẹ̀ ni ẹ jáde fún rálì ká gbára wa sílẹ̀ o torí ẹlòmíì ọ̀bẹ ẹnu yàrá ẹ̀ ò mú o ọ̀bẹ ẹnu yàrá ẹ̀ wà láì kò lè fi gé nǹkan kan kó mú ó sì máa tẹwọ́ ọmọ báyìí ni ṣóhun ni tí Fúlàní bá wá gbé bọ̀dé lọ́wọ́ AK-45 AK-47 ẹ jáde o kẹ́ lè mọ̀ ipá àwọn olórí wa àwọn politician wa yìí wọ́n ya wèrè gidi gan ni
wọ́n ń kó owó yẹn gidi gan ni wọ́n ń ná nínàkúnà ni ẹ wá gbọ́ ẹ jẹ́ n play video yìí fún yín kẹ́ wá gbọ́. For a former governor. The former governor gets 6 new cars every 3 years, even if he's opening a car shop. Deputy gets 3 or 5 cars every 3 years. The former governor gets a house in Lagos and in Abuja, any place of his choice. Why the deputy gets a house in Lagos only? Free medical care for the governor, his deputy, and their families for life. They are also entitled to cooks, steward, gardeners, and domestic staffs, all pensionable. Worst of all, 300% of annual basic salaries every 2 years as furniture allowance for the governor and his deputy. Also, 100% of annual basic salaries as house maintenance allowance. The house you build, you still maintain it for them. 2 DSS officials, 1 female officer, of course, for Madam, and 8 policemen. No wonder there are none left to guard the rest of us. Deputy governor gets 1 DSS operatives, 2 policemen. And then, listen to this also. 25% of annual salaries for personal assistants. You must get personal assistants. 30% of annual basic salaries as car maintenance. So those 6 cars, you still maintain them for them, in spite of what they had taken while in office. 20% of annual basic salary also as utility allowance. No name. Pensionable drivers, no limit to the numbers. And finally, severance benefits, like 300%. Despite all these, some of these former governors still turn the Senate into a retirement home, while others are ministers, all drawing salaries in spite of these pensions. Unfortunately, the entitlement they enjoy are far more than what political office holders in developed and rich countries enjoy. More of why we will continually remain a developing country. You can't close your eyes to this ugly trend and pretend to fight corruption. It's impossible. We all must realize that we are the ones in opposition in Nigeria and not the political office holders in either APC or PDP. And we can't build a strong and virile country where public institutions work but empty the state treasury to take care of a few who govern the state for a maximum of 8 years, while those that served the states during their youthful years or 35 years are dying by installment for lack of pension. My advocacy today would be, if we remove the houses in Lagos and Abuja, the 300 and 100% of annual basic for furniture allowances and house maintenance allowance, cut down the number of cars to 2 per 5 years and reduce the number of policemen to just 2, we would have saved enough to fund or fix some of these dilapidated roads and abandon public hospitals. ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ṣé àwọn gómìnà yìí kọ́ nìyẹn ni ẹ rí wípé àwọn ń jẹ ayé níjẹkújẹ bó ṣe wù wọ́n ni wọ́n ò rán wa ṣé gbogbo eléyìí ṣé gbogbo eléyìí ṣé nǹkan ta ẹ jẹ́ ká kúrò nínú ìyà yìí o ìyà líle tó fi ń jẹ wá yìí o wọ́n ò rí wa o ṣé ń gbọ́ bó ṣe ń ná owó wa wọ́n á tún kó owó yẹn títí báyìí wọ́n á tún máa fi ra ilé fún àwọn ọmọ wọn. Mo wo fídíò kan, ọmọ kò dárúkọ bàbá ẹ̀ o but kan nínú àwọn ọmọ politician wa ni ó sọ wípé Ọlọ́run mi mọ́nú fóònù tó wà tẹ́ bá gbọ́ gbogbo iye owó tó bàbá ẹ̀ ti ra ilé fún UK ló wà bàbá ẹ̀ ra ilé fún sí UK. Wọ́n sọ pé iṣẹ́ wo ló ń ṣe ó ní òun ò ṣiṣẹ́ at least ọmọ yẹn ó bí ọmọ 23 years bí nǹkan ni ó ní òun ò ṣiṣẹ́ kò ṣiṣẹ́ ní UK tó wà bàbá ẹ̀ ra ilé fún ó ń live bí Ọlọ́run mo kàn ń wò báyìí máa gbé wá bí àwọn Wednesday bá wà máa gbé wá. Owó wa ló fi ra ilé fún àwọn ọmọ onílùú òyìnbó táwọn ọmọ wọn ń jẹ ayé wọn ò ṣiṣẹ́ àwọn ló máa ṣe irú iṣẹ́ táwa ń ṣe tá máa lọ láàárọ̀ tá máa dé nírọ̀lẹ́ àwọn ò lè ṣe kẹ̀ àbọ̀ ti ṣe ṣá club ló máa rí wọn bàbá wọn máa fún wọn ní owó every month ní bàbá wọn ó ní bẹ́ẹ̀ ni ó sọ pé bàbá ọ̀rọ̀ ní kò sọ ẹni tó wá interview ẹ sọ pé èèlò ló máa ń rí ní every month bàbá ẹ̀ máa ń sọ ló máa ń send sí every month ó ní òun ò fẹ́ sọ rárá ní owó wa ni o wọ́n á ṣe náírà sí pounds owó wa ni o kò dẹ̀ ṣiṣẹ́ ó dẹ̀ ń dán ọmọ kékeré ẹjẹ́ àdìde o òṣìṣẹ́ wo gbọ́dọ̀ wà lóòrùn kájọ máa jẹ́ wà ń bòjì o ẹjẹ́ àdìde o rálì wa tó ń bọ̀ yìí torí pé United Nations kò kí ẹ̀ nípa ìdàgbàsókè wa ní Nàìjíríà United Nations kò kí ẹ̀ nípa ìdàgbàsókè wa o IMF wọn kí ẹ̀ nípa ìdàgbàsókè wa ní Nàìjíríà wọn kí ẹ̀ nípa àlọsíwájú wa bẹ́ẹ̀ ni UK wọn kí ẹ̀ nípa àlọsíwájú wa US wọn kí ẹ̀ nípa àlọsíwájú wa France wọn kí ẹ̀ nípa ìlọsíwájú wa
United Nations wọn kí ẹ̀ nípa lọ síwájú wa gbogbo everybody gbogbo pátápátá wọn kí ẹ̀ ní nípa ẹlẹ́rù ló ń kọ́ gbẹ́rù ẹ̀ o bẹ́ẹ̀ ni anybody gbogbo pátápátá ṣá gbogbo àgbáyé wọn kí ẹ̀ nípa wa ẹlẹ́rù ló máa kọ́ gbé ẹrù ẹ̀ o níbi tó ti wúwo káwọn èèyàn tó bá gbé o ẹ jẹ́ ká dìde wọn kí anybody ò kí ẹ̀ náà kí ẹ̀ nípa economy wa wọn kí ẹ̀ nípa Nàìjíríà wọn kí ẹ̀ ní kankan bẹ́ẹ̀ ni tábà sọ̀rọ̀ àwọn náà máa wò ní ṣé àwọn tó wá ń kó nǹkan wa táàdẹ̀ sọ nǹkan kan wọ́n á believe kò tẹ́ wa lọ́rùn ni so ẹlẹ́rù ló máa kọ́ gbé ẹrù ẹ̀ rálì tán pé yìí àti ìmọ̀ọ́jọ́ tó bá ti mú ọjọ́ ẹjọ́ tó rọ Ọlọ́run ẹ dìde gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ lọ fún rálì náà tẹ́ bá ti ń lọ ẹjọ́ tó rọ Ọlọ́run torí pé àwọn DSS àwọn ọlọ́pàá àwọn gbogbo àwọn tó bá fẹ́ rán wá wípé kán wá bá wa ẹ mọ̀ pé ìkà ni wọ́n ìkà ní Nigerian government ìkà ni wọ́n lójú àánú a mọ̀ pé oníṣe wọn wọ́n máa fẹ́ ṣèṣe wọn wọ́n máa fẹ́ fi tear gas láti fi lè intimidate yín ẹ má dá wọn lóhùn ìtàláwà àti dúró tán torí pé tí a bá bọ́ síta tí a máa gba nǹkan tá a fẹ́ gbà ká tó wọlé ni so ẹ prepare ara yín jáde ẹ lè mú bí mo ṣe ń sọ náà ẹ mú handkerchief dání kẹ́ kì sínú kerosene kẹ́ wá fi sínú nylon kó má bàa dry bó dẹ̀ pé inú ke kan ni ẹ gbé báàgì ẹ pọ̀n sẹ́yìn ẹ gbé dání tó bá ti fi tear gas yín ẹ fi bọ́ ojú yín ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ dira dání jáde ẹ fi bọ́ ojú yín kò ní ìfẹ́ sí lójú yín tó bá dẹ̀ pé powder milk náà lẹ nílé ẹ dà sínú powder milk ẹ fi sínú agolo ragolis ẹ dà síbẹ̀ ṣe ti gbọ́ kẹ́ ṣèkẹ̀ kẹ́ gbé dání sí báàgì tẹ́ bá pọ̀n sẹ́yìn ẹ gbé sání ẹ mú kinní náà dání raincoat tẹ́ bá ní raincoat ẹ mú dání bọ́dẹ̀ ìpọ́n umbrella kékeré náà ni ẹ ṣáàdì ẹ gbé báàgì sẹ́yìn ẹ pọ́n báàgì tẹ́ bá ní báàgì ní ìsẹ́yìn tó bá náwó ẹjọ́ Ọlọ́run á pèsè owó fún yín ẹ lọ ra báàgì kẹ́ di gbogbo nǹkan sẹ́yìn ṣe ti gbọ́ ẹ di sẹ́yìn jáde pé yes ìtàláwà alọ́gbẹ̀tọ̀ wa ni ẹ múra jáde kúrò lé ṣe ti gbogbo nǹkan tẹ́ bá lè dì sínú báàgì yín ẹ dì í sí ṣe ti gbọ́ torí pé rally eléyìí máa gba eléyìí yàtọ̀ sí EndSARS ó yàtọ̀ sí EndSARS ó yàtọ̀ sí end bad government rally eléyìí a fẹ́ fi gba ẹ̀tọ́ wa ní ẹ̀yin èèyàn náà dẹ̀kẹ̀lé lè ẹ lọ ra oúnjẹ sílé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ lọ ra oúnjẹ sílé ẹ̀yin tẹ́ bá wà nílùú òyìnbó ẹ ṣàánú àwọn èèyàn yín tó bá wà nílé ẹ fún wọn ní owó ẹ send owó sílé kán lọ ra oúnjẹ sílé torí total lockdown ni Southwest ti máa paralyze ni ó máa paralyze total lockdown ni ẹ kú ti ṣe rí kò lè jájò sí yín nígbà tá à ń ṣe kí ló ń pè covid nígbà covid gbogbo yín lẹ ti ṣe lockdown rí ó yẹ kó ti mọ yín lára lockdown eléyìí tó dẹ̀ ń bọ̀ ìdẹ́kẹ̀lélẹ̀ ó máa yọrí sí rere ni afẹ́fẹ́ mú nǹkan gidi jáde ni tílé ayé máa fi rọrùn fẹ́yìn náà so ẹ di gbogbo nǹkan sínú báàgì yín àwọn tó dẹ̀ fẹ́ ra oúnjẹ ẹ lọ ra dry food tí ò ní bàjẹ́ torí pé àwa fún ara owó mọ̀ ó lè jẹ́ pọ́sẹ̀ kan ni bẹ́ẹ̀ ni bá bá ṣe jáde sí ni bẹ́rò bá ṣe pọ̀ ń ta sí ni lọ́ máa fi tètè dá wa lóhùn lẹ́rọ máa fi tètè bá Nigerian government náà wọn ò nẹ́ẹ̀mí olórí burúkú ni wọ́n torí pé àsọ̀rọ̀ jáde náà ni lọ́síṣe ń ṣì tiwa kò sí nǹkan tó fẹ́ ṣe wèrè púpọ̀ nínú wọn máa sá lọ ni Ọlọ́run púpọ̀ nínú wọn máa sá lọ ni tabadé tán ọ máa sá lọ ọmọ wákì ọ máa sá lọ ni private jet wọn lọ máa gbé jáde bóyá Ghana ni mí ló sì máa sá sí ná bẹ́ẹ̀ ni so ẹ ra oúnjẹ sílé because total lockdown kò ní sẹ́ni tó máa fẹ́ ṣí ṣọ́ọ̀bù kò ní sẹ́ni tó máa fẹ́ jáde oníkálukú náà máa jáde ni ẹ ra oúnjẹ sílé tó oúnjẹ yìí bá tiẹ̀ wá tán nínú lockdown nínú rally tá à ń ṣe ẹ lọ bá neighbor yín tó bá ra oúnjẹ sílé ẹ máa tọrọ lọ́wọ́ oúnjẹ ẹ ṣáà máa yára yín lóúnjẹ ẹ máa yára yín lóúnjẹ a mọ̀ yín pé lẹ́yìn ewúro adùn ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ wa ṣe ti gbọ́ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí gbogbo wa kájọ fọwọ́sowọ́pọ̀ ká gbára wa sílẹ̀ nínú oko ẹrú torí pé àwọn allies wa wọn kúkú dá sí wa àwọn àgbààgbà wa wọn ò dá sí wa àwọn ọba wọn ò dá sí wa àwọn bílọ́níà wa nílẹ̀ Yorùbá wọn ò dá sí wa bẹ́ẹ̀ ni àwọn olóṣèlú wọn ò dá sí wa bámúbámú ni mo yó lọ́rọ̀ wọn ò mọ̀ pé bí ń pa wá wọn ò kí ẹ̀ nípa wa wọn ò ràn wá bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí gbogbo ká fọwọ́sowọ́pọ̀ bẹ́ẹ̀ ni olóyìnbó sọ pé delay is dangerous so ẹ má jẹ́ kí ká delay kí gbogbo ká jáde ní iṣẹ́ ti gbọ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ kí gbogbo kó jáde democracy rọ́ ló ń ṣe fún wa democracy rọ́ ni lórí irọ́ ni democracy tó ń fún wa àfẹ́ regional system táwọn bàbá Fẹ́nifẹ́re àwọn bàbá
mi fẹ́ bèbú lé ní mi fẹ́ bèbú ẹ jẹ́ kí n àárẹ̀ àfẹ́ regional system táwọn bàbá fẹ́ ní bẹ́ẹ̀rẹ̀ tán sọ pé àwọn fẹ́ restructuring táwọn bàbá fẹ́ ní fẹ́ẹ̀rẹ̀ tán sọ pé àwọn fẹ́ àfẹ́ bẹ́ẹ̀ ni ìyẹn ò lè pè wá lẹ́yìn pé kó ní kálukú máa lọ nílò ẹ̀ ní àfẹ́ bẹ́ẹ̀ ni oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má nà á là àwa la nílẹ̀ wa bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ fún rálì yìí ká lè jáde àwọn 1914 amalgamation ó ti expire 1940 amalgamation ó ti expire láti 2014 àsìkò ti tó láti lọ ẹ jẹ́ kí gbogbo wa máa lọ ṣètìgbọ́ mo tiẹ̀ wá tiẹ̀ tún wá rí write up kan ní ọlọ́run ọba o oríṣiríṣi tí alábàgbé ní sánlẹ̀ kékeré á máa gun orí ẹni kí nìní kí ló ń bọ̀ Ṣèyí Mákindé òun ni ọmọ kan tó ṣojú bí ojú kọ̀nà kiri yẹn Ṣèyí Mákindé ni o ọmọ kan tó ṣojú bí ojú kọ̀nà kiri yẹn ẹ̀rín ẹ̀ tiẹ̀ máa ń pa mí ó máa ń kọjá àyè ẹ̀ gan ọmọ Ṣèyí Mákindé yẹn ẹ jẹ́ n fi wọn àwọn eléyìí náà Ṣèyí Mákindé máa ń kọjá àyè ẹ̀ gan o à ń kí ansa onóòmẹ́ni tó kú Ṣèyí Mákindé ń sọ yí pé mo kàn kọjá lọ lórí street íńtánẹ́ẹ̀tì ni mo bá pàdé ẹ̀ tí Ṣèyí Mákindé sọ pé I'm capable of being Nigerian president Mákindé tó bá tiẹ̀ ń ka ẹ tó bá ń ka ẹran tó níwò ìgbín náà máa ń yọjú ìgbín á máa sọ pé èmi náà níwò èmi náà yọ tó bá sọ pé ẹran wo ló fẹ́ kọyàn pa ìgbín náà sọ pé òun náà lè kọyàn pa Ṣèyí Mákindé ọmọ kan tójú ẹ̀ dàbí ojú ọbọ̀ ọ̀dọ́ rẹ̀ yẹn ó ní I'm capable of being Nigerian president abó ó ti di tán ní Nàìjíríà bá parẹ́ ó ń dì í ẹlẹ́dìí ó ní Ọ̀yọ́ state governor Ṣèyí Mákindé has said that he has the capability to lead Nigeria as president in 2027. mo rẹ́rìn ní China bó ṣe ń rẹ́rìn ní China ṣé ń gbọ́ ọlọ́wọ́n ọba o kí ló ń fi àwọn ọmọ Yorùbá pè nà abájọ ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní abájọ tí ngbà tí àṣẹ gbogbo nǹkan tí Ṣèyí Mákindé tó ń rò lélẹ́yìn so òun náà ní ambition bíi ti bàbá ẹ̀ Tinubu ní 2027 pé òun náà fẹ́ di president abájọ tó fi fẹ́ lọ pa Chief Sunday Igboho mọ́lé tọ́lọ́hún ò jẹ́ kọ́ rí wọn pa Ṣèyí Mákindé máa sọ pé òun ò mọ̀ ní pé wọ́n fẹ́ lọ bá Chief Sunday Igboho nílé níjọ́ tó lọ yẹn ni Ṣèyí Mákindé ò lè sọ pé òun ní gọ́fìnà ìlú kò lè sọ pé òun ò mọ̀ so Ṣèyí Mákindé mọ̀ so lójú ẹ̀ bó ṣe wà yẹn Chief Sunday Igboho ń di lọ́wọ́ ni àbí Ọlọ́run ti mú gbogbo yín ọ̀hún rí pa wọn ò dẹ̀ ní rí pa Chief Sunday Adeni hello love how are you ẹ má bínú ọmọ mi ló wọlé abájọ Chief Sunday ó ti bọ́ lọ́wọ́ yín ó ti wò ó pé ó fẹ́ gba Yorùbá nation ó lọ́ fẹ́ gbà ó ń disturb òun ọ̀hún rí pa ọdẹ ma Professor Banji Akintoye àti Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà pẹ̀lú gbogbo àwọn tó wà ní cabinet wọn tọ́jọ́ ń ṣètò bá ṣe máa gba Yorùbá nation yìí lágbára Ọlọ́run gbogbo wọn máa rí Yorùbá nation yìí gbà láìpẹ́ láì jìnnà ní mọ́ǹtì táwa yìí lágbára Ọlọ́run ojú máa ti gbogbo yín Ṣèyí Mákindé ìwọ ó tún wá sọ pé ó ní Mákindé made this statement on Tuesday during an appearance on Channel Television Politics Today saying he has accomplished more than just serving as the governor of Oyo State. Àwọn politician yẹn lè Yorùbá máa ń parọ́ ṣá irọ́ wọn ti pọ̀ jù. Ìwọ ẹjọ́ tó lọ kí ni Ṣèyí Mákindé ṣe kí ló ṣe sí Ọ̀yọ́ State kí ló ṣe mi ń ṣọmọ Ọ̀yọ́ ṣùgbọ́n kí ló ṣe kí ni ohun tó ṣe pẹ̀lú owó tó ń gbà ó ṣe nǹkan kan Ṣèyí Mákindé bẹ́ẹ̀ ni tábà ní kémi fún ẹ ní mark nínú 100% 1% péré ló gbà nínú 100 èyí tó jẹ́ pé gbogbo owó security tó ń fún yín security allowance tó ń fún yín ṣe lẹ̀ ń pocket ẹ̀ ó rí bá ṣe ń pààyàn ni bá ṣe ń pààyàn káàkiri lọ́yọ̀ state kí ló ṣe sí wọ́n kọ́ ọmọ kan tó jẹ́ dàbí ojú kọ̀nà kiri bí ọ̀bọ ọ̀dọ̀ rẹ̀ yẹn kí ni ohun tó ṣe sí òṣè nǹkan kan ẹni sani sí wọ́n ní bí Sunday tó bá máa da Saturday láti mọ̀ ṣẹ́ni tí ò ṣe dáadáa kò ṣe dáadáa ẹ má jẹ́ kó tàn yín o
ẹ má jẹ́ kó tàn yẹn ọmọ Ọ̀yọ́ state kò ṣe nǹkan kan fún yín bẹ́ẹ̀ ni kò ṣe nǹkan kan fún yín ìka ni eléyìí ò lè di president wa ṣẹ́ṣẹ́ rí gbogbo àwọn politician wa gbogbo pátápátá lọ ti corrupt àfẹ́ wọn mọ́ tàbá ti gbalẹ̀ Yorùbá wa kán máa lọ àfẹ́ kankan nínú wọn mọ́ gbogbo àwọn eléyìí ti corrupt àfẹ́ kankan nínú wọn mọ́ tàbá ti gbalẹ̀ Yorùbá wa a máa wá àwọn tó jẹ́ wípé táwọn àwọn olókèkèrè tó yẹ pé a mọ̀ pé ṣàṣàlẹ̀ tó corrupt Nàìjíríà yẹn torí pé iṣẹ́ àti ìṣẹ́ ti mú wọn a máa lọ fọ ẹ̀jẹ̀ wọn a máa lọ fọ gbogbo corruption tó wà nínú ẹ̀jẹ̀ wọn yẹn a máa fọ́ dànù ta ìṣẹ̀ máa gbèyàn gidi síbẹ̀ èèyàn tó máa ṣe bíi Ibrahim Traoré ọmọ 39 years tó wà ní Burkina Faso irú èèyàn bẹ́ẹ̀ yẹn la máa gbé sí kì í ṣe Ṣèyí Mákindé ọmọ kékeré ni ṣùgbọ́n corruption ti tiẹ̀ ó ju bàbá 70 lọ Ọlọ́run lẹ́yìn Tinubu òun ló tẹ̀lé Tinubu nínú pé ká corrupt bẹ́ẹ̀ ni ó lè di president kankan irọ́ ló pa abó ti di onírọ̀ burúkú ó ní òun ti ṣe ó ní Makinde made this statement on Tuesday during an appearance on Channel television Politics Today saying he has accomplished more than just serving as the governor of Oyo State. He stated, "I don't have any doubt that I have the capacity to occupy the highest office in this land and I have what it takes." Láyé ní nǹkan tó lè fi ṣe ìwọ tábà gbalẹ̀ Yorùbá gan ó tiẹ̀ lè jẹ́ gọ́vnà kódà chairman local government gan a lè fi ẹ́ jẹ́ ó lè jẹ́ nǹkan kan nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni torí onírọ́ ni gbogbo yín olè ní gbogbo yín olè olójú kòkòrò ní yín ẹ má corrupt àwọn tó bá tún gbẹ ó lè jẹ́ nǹkan kan bẹ́ẹ̀ ó lè jẹ́ nǹkan kan ó ní but is it what I want to do right now? Ó ní but is it what I want to do right now? Is it what Nigeria are asking for? Is it what my party will say we should do? Is it what my party will say we should do? I don't know. We still have a long time to go. Yes, you still have a long time to go nínú bẹ́ẹ̀dì nínú corner room ẹ pẹ̀lú ìyàwó ẹ̀. Ìdájọ́ tèmi nìyẹn. Ó sì ní long time to go nínú corner room ẹ̀ inner room ẹ̀ nínú yàrá ẹ̀ bẹ́ẹ̀ ni ibẹ̀ ni kó ti máa lọ ṣe president ẹ̀ kì í ṣe fáwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni àfẹ́ àníìdí kankan nínú gbogbo ìtẹ́tẹ́ torí pé ìkànnì ẹ̀ náà nù wá ẹ ti wọ ẹgbẹ́ ọ̀dájú lẹ̀ ń ṣe secret court tẹ wà wọ́n sọ pé kẹ má nífẹ̀ẹ́ ọmọ Yorùbá kẹ má náà nù wá ìkànnì gbogbo yín ìkànnì yín àníìdí yín mọ́ àníìdí yín so ẹ̀yin rán mi ẹ wá gbọ́ ẹ jẹ́ kí n play voice note fún yín. Tí a bá gbé ẹ̀sìn lérí tí a fi ń fira wa fọ́tà mọ́ tó bá padà yá ẹ̀sìn náà yóò padà di ẹ̀sìn lọ́wọ́ ni o. Kò sọ̀rọ̀ sókè. Ibi tó bá yẹ kí ìwọ ti gbà nílẹ̀ tí mo ní ẹ̀sìn tí mò ń sìn kọ́ ni òun ń sìn. Ibi tó bá ti yẹ kí n gbọ́ nílẹ̀ tí mo ní ẹ̀sìn tí wọ́n ń sìn kọ́ ni ìwé ń sìn. Lójú ìsọ̀rọ̀ sókè. Ọmọ ìyá mi bí omi ò ní ti ẹ̀yìn wọ̀ mí lẹ́nu àti ẹ̀sìn kìíní àtẹ̀sìn tèmi ní àtẹ̀sìn tiẹ̀ ọ̀tá bá padà gbẹ̀yìn wọlé ẹ̀sìn náà ò ní padà di ẹ̀sìn mọ́ wa lọ́wọ́. Mo rọ̀ wá ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn ẹ jẹ́ ká kọ́ fi sẹ́gbẹ̀ẹ́ kan náà. Bó lógun ṣe ní jà mí bó lógun ṣe ní jà bó lógun ṣe ní jà ọjọ́ ọ̀la wa Yorùbá. Àmójútó àtúnlọ̀kùn lọ́sà ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó di ìtàn. Torí àwọn ọmọ Yorùbá ó padà pa lórí ilẹ̀ wa. Àkòdédé wòye òbí tí a bá ti gbóhùn mi. Síwájú sí bí mo rìnrìn àjò kan lánàá torí iṣẹ́ gbé mi kúrò ní Abẹ́òkúta mo wá sí Èkìtì ó ti tójọ́ mẹ́ta tí mo ti wà ń bẹ̀. Ṣùgbọ́n nípa pé iṣẹ́ tá a wá ṣe wàhálà díẹ̀ wà lórí ẹ̀ mo wá ní mo fẹ́ ṣeré káàkiri díẹ̀. Ibi tí mo wà ibẹ̀ yẹn wà ní after Àdó wọ́n pè bẹ̀ yẹn ní Àfàò àti Àfàò yìí
ni mo ti gbé machine wá síbi kan tí wọ́n ń pè ní Ìgèdè. Tàbá kò ní Adó á kan Ìyìn, tàbá kò ní Ìyìn a máa bọ̀ wá sí Ìgèdè. Ògúnṣẹ́gun Adébánjọ ẹ ṣé káàbọ̀ ẹ ṣé. Rántí tán ṣùgbọ́n kí ni tí mo fẹ́ sọ nínú ọjà brọ́dà mi kó ike ẹ ṣé gan. A lọ síbi kan bẹ́ẹ̀ ibi tí àwọn mọ́là wà. Mo fi Olódùmarè ní ẹ̀mí mi ṣe ẹlẹ́rìí. Àwọn mọ́là tán wà ní ibẹ̀ wọ́n lé ní mílíọ̀nù kan tí wọ́n wà níbẹ̀. Wọ́n pè bẹ̀ ní Sábó. Bẹ́ẹ̀ náà ló ṣe wà káàkiri ilẹ̀ Yorùbá ní Ṣàgámù bẹ́ẹ̀ náà káàkiri. Ẹ̀yin bàbá wa tí ẹ wà nínú ọ̀kànnì tí ẹ bá ní àwọn èèyàn tí wọ́n gba àwọn bólà láàyè lọ́dọ̀ wọn ẹ bá wọn sọ̀rọ̀. Gbogbo àwọn bólà tẹ́ ń wò yìí àwa ń sùn lọ́sàn-án wọ́n ń fi òru kó nítorí wọn wọlé o. Tí àwọn tí wọ́n wà láàrin ìlú tí wọ́n bá tí ìṣe kankan tán wà níta bá fún wọn lọ́wọ́ pé ó ti yá, ṣé ẹ mọ̀ pé mò ń bọ̀ wá jẹ́ n wọlé jẹ́ kí n múra. Ogun tó ń bọ̀ lọ́ọ̀kan ni ogun tó ti wọlé tó ń sì jẹ́ n wọlé kí n múra o. Bí kò ń ṣe pé kò ní kálukú máa ta mọ́ra lóòrèkóòrè ní ìgbàkígbà nítorí orin àwọn ẹlẹ́sìn Jerusalem kan tó ní àwọn ọmọọgbà tí ó lè wọlé, àwọn ọmọọgbà tí Jésù lè wọlé. Ogun kò ní tiẹ̀ jà wá ọmọ Yorùbá o. Olódùmarè á wà pẹ̀lú wa. Àmín o, àmín. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ohun tó ń bọ̀ yìí ó kọjá àfẹnusọ o. Ó kọjá àfẹnusọ. Àwa fúnra la máa gba ara wa sílẹ̀ nínú oko ẹrú o, nínú oko ẹrú amúnisìn. Àwa fúnra la máa gba ara wa sílẹ̀. Àwa fúnra ara wa ni o. Bá dẹ̀ ṣe lè gba ara wa sílẹ̀ bí mo ṣe ń sọ òun náà ni by rally. Ká participate nínú rally tó ń bọ̀ yìí. Ká jáde tán kẹ́ bá ti ń rò wípé Nigeria government ń fìyà jẹ yín kọ́ra yẹn ni kẹ́ gbé jáde. Bẹ́ẹ̀ ni torí nìsín Fúlàní ń ṣe titi wọn fún wa, àwọn Yíbò náà ń ṣe titi wọn fún wa. Fídíò tí mo play tán ẹ̀rọ àwọn Yíbò tó sọ pé àwọn fẹ́ gba ilẹ̀ wa tó ń bú wa. Àwọn Yíbò sì bẹ́tà Fúlàní, ó sì bẹ́tà àwọn Fúlàní o, ṣùgbọ́n kankan náà ni gbogbo wọn báyìí lọ́wọ́ ta wà báyìí, kankan náà ni gbogbo wa báyìí. Etí ẹ̀dọ́ náà ìwọ Ọlọ́run, àwọn ti sọ bẹ́ẹ̀ náà pé bí ògo bá ṣe pọ̀ tó ní ogun ṣe máa ń bá ológo. Ògo ilẹ̀ Yorùbá wa ti pọ̀ jù. Ògo yẹn ẹ wò wàláhì tá bá gba ilẹ̀ Yorùbá wa láàrin ọdún 4 báyìí a máa bẹ́ẹ̀ ni bíi puma. Yorùbá máa bẹ́ẹ̀ ni ẹni tó bá dé ilẹ̀ Yorùbá ní àárín ọdún 5 ó máa ṣe ibẹ̀ mọ́ sí ti dáadáa ni. Ọlọ́run á gba ilẹ̀ wa fún wa. Òṣùpá Sáìdì náà ti sọ bẹ́ẹ̀, ó ní ògo mi ìmúrin yẹn kọ but mo like ó ní ògo tí mo rí ìtàn débi pé dá ìtànà tó ń tanná kan kò halẹ̀ tó, kò séèyàn tó máa lóhun wò mo ṣùpá, tabarẹ́ni tó sọ pé òun wò mo ṣùpá ẹ̀yẹn fi sílẹ̀ bóyá ó níyẹn ò jáde rí, àfàìmọ̀ kó jẹ́nu olè ló ń gbé, kò sọ máa yé nílẹ̀ tó máa lóhun wò mo ṣùpá. mi ìmúrin yẹn kọ ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni pé wọ́n ti rí ògo ilẹ̀ Yorùbá, wọ́n ti rí wípé ògo yìí pọ̀ o àti US àti British àtàwọn Fúlàní gbogbo wọ́n ti rí ògo ilẹ̀ Yorùbá yìí, wọ́n wá ń fọwọ́ de ògo yẹn mọ́lẹ̀, wọ́n fọwọ́ bò ògo yẹn mọ́lẹ̀, ògo tó máa búyọ ṣebí lára ipò ń fọwọ́ bò ògo yẹn mọ́lẹ̀ tí wọ́n fẹ́ kí á mọ identity wa. Òun náà lọ ṣe rán bàbá Ọbásanjọ́ lọ ṣe rán bàbá ọbọ pé kó pa history wa rẹ́ ní school, wípé kó pa history wa rẹ́, kó gba identity lọ́wọ́ wa, tó mú Nàìjíríà tó fi gba identity lọ́wọ́ wa. Àwọn ọ̀ka èèyàn bàbá ọbọ mo ti bá yín sọ̀rọ̀ ti pẹ́, mò ń bọ̀ wá bá yín. Ọlọ́run kò tí ì yà yín ṣe lè níyìn,
mò ń bọ̀ àbá yín torí ẹ̀yin gangan ní number 1 olórí ẹni tó ń fìyà jẹ wá nínú Nàìjíríà. Ṣé bí yóò bá sọ pé àgbà kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ni àgbà yín ti wà lọ́jà orí ọmọ tuntun wọ̀ orí ọmọ tuntun gé sọnù ni bàbá ọ̀bọ. Ọlọ́run ẹ̀ ní kú ẹ̀ ní rùn Ọlọ́run á jẹ́ kẹ́ wà láyé ẹ ṣe máa wà láyé tá a máa fi gbálẹ̀ Yorùbá wa yìí ihun tá a máa ṣe fún yín ẹnu yín ò ní kàn mí ìtírẹ́tì yín o àyè sì wà láti tán ọmọlúwàbí yín ṣe báyìí nísìn ẹ yà tètè gbogbo ọ̀nà tá a bá máa fi jáde tí ò fi ní sí tàjẹ̀ sílẹ̀ tí ò fi ní sí wàhálà òun ni kẹ́ bá wa ṣe báyìí bàbá ọ̀bọ torí pé tá a bá wọ inú ilẹ̀ Yorùbá tí ẹ bá wa dá sí bàbá ọ̀bọ ẹ tọ́ bójú báyìí ẹ ní rí omi ẹ ṣé mo dúpẹ́ oníyan ẹ ṣé ọlọ́kà ẹ ṣé ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé ẹ kó àìbínú ẹ ṣé gan thank you so much ẹ ṣé gan ẹ já tún play rally wa kẹtún gbọ́. gbogbo Yorùbá pátá lẹ́nu kò náà sọ pé èrè wá jọ wá lójú lápárapọ̀ dá dúró Yorùbá nation mo stand gbogbo Yorùbá pátá lẹ́nu kò náà sọ pé èrè wá jọ wá lójú lápárapọ̀ dá dúró Yorùbá nation mo stand. À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ emeritus professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀ a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkí agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. You don see Ìgbòho you don see Ìgbòho ẹjọ èèyàn ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ jẹ́ kí èrò yẹn kó pọ̀ ṣe rí èrò yẹn kó times 10 times 20 times 100 èyí tó ṣe ní Èkìtì yẹn tèrò pọ̀ ẹ mọ̀ pé èrò tí bàbá wa àwọn bàbá màálù Buhari àti bàbá wa Tinubu àwọn èrò tó rí nìyẹn tó fọ́ wọn lórí tó yí wọn lórí tó gborun lójú wọn tí ò jẹ́ kó sùn tó mú pé Ìgbòho ló dọ́rọ̀ eléyìí wò ọmọ yìí fẹ́ bá ambition 20 ó ṣàfẹ́ bá ambition presidency tóun fẹ́ ṣe ó fẹ́ bàjẹ́ lọ́ fi rán yàn lọ bá Chief Sunday Igboho kọ́ lọ jó ilé wọn ni ọkọ ní kọ́ lọ jólé wọn ni kọ́ lọ jólé Chief Sunday Igboho wọ́n rí pé wọ́n jó ilé Chief Sunday Igboho wọ́n rí pé kò tún relent ọmọdé tún sọ pé no going back ni ọwọ́ ní kọ́ lọ pa wọ́n mọ́lé Ọlọ́run ni ò jẹ́ pa wọ́n àwọn tó dé kù kọ́ lọ́ bá mi fọ̀run kẹ́wọn kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ kó pàṣìṣe wọn rẹ́ bẹ́ẹ̀ ni àwọn ọmọ tó fi sílẹ̀ kí Ọlọ́run sọ wọ́n di èèyàn kọ́ má kúkú òjijì kọ́ má kọjú lọ bá wọn bàbá wọn lọ́ní kọ́ lọ pa wọ́n mọ́lé àwọn olórí burúkú DSS tó tún rọ́ wá àwọn yẹn tún mú gold Chief Sunday Igboho wọ́n tún jí wọ́n tún mú gbogbo wọn wọ́n tún jí Ọlọ́run ọba o ẹ wo Ọlọ́run ẹ gbalẹ̀ Yorùbá fún wa o àwọn olè nílùú òyìnbó yìí ẹ lọ káyọ̀ mọ́lé nílùú òyìnbó yìí ẹ tún máa sẹ́pẹ̀ ń jí gold wọn ẹ rí pé gbogbo ọlọ́sì corrupt orílẹ̀ èdè ti ń bàjẹ́ kí lẹ sì rí náà ẹni tó jẹ́ president wa náà ṣéyàn náà corrupt ni so gbogbo àwọn ẹlẹ́yìn náà máa corrupt ni wọ́n tún mú gold Chief Sunday Igboho wọ́n jí gbogbo owó Chief Sunday Igboho gbogbo nǹkan tí Chief Sunday Igboho kó sílé wọ́n tún jí ẹran lọ́wọ́ ara ọmọ ẹran lọ́ jí gbé àbí kí lọ́wọ́ ara ìmọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn ṣá kíní kan lọ́ jí gbé wọ́n tún fi kọ́wọ́ lọ so gbogbo rally tọ́rí yẹn tó ń fọ́ wọn lórí yẹn tó fi lé Chief Sunday Igboho sẹ́yìn òdi tó ń jẹ́ kọ́lé wálé yẹn ẹ jẹ́ kí rally yẹn kó times 100 tèkìtì yẹn Ọlọ́run ká jáde tán gbogbo àgbáyé ló ti ń ṣe protest ní ìsinyìí wọ́n ṣe protest torí Ibrahim Traoré ìlú wo tiẹ̀ ni mo rí lánàá tó ń ṣe protest anyway gbogbo àgbáyé ló ti ṣe protest nísìnyí tó dẹ̀ ń jáde gidi gan tèrò ń pọ̀ tó ń dàbí omi ẹ jẹ́ kí n tiẹ̀ fi wọ̀nyí ṣé mo ní bó mo fi sí o ẹ jẹ́ n fi wọ̀nyí tí rally wa bá tiẹ̀ lè tó bẹ́ẹ̀ yẹn tí rally wa bá lè kó tún jù bẹ́ẹ̀ yẹn lọ kí rally yẹn kó pọ̀ kérò pọ̀ oh my god mi mọ̀ n bá kérò pọ̀ gan-an rally tá fẹ́ ṣe yìí kérò pọ̀ mi kò sí nínú fóònù tó wà níbí báyìí mi mọ̀ bí tí mo fi sí mọ́ ok fóònù gan ti pọ̀ jù ó ti pọ̀ jù jàre
ṣe máa rí They are báyìí. no more calling it a protest. They are not calling it a revolution for Africa. ẹ wèrò. Liberation for the region of Sahara. ẹ wèrò. This man here has already spoke before ẹ wèrò. on behalf of Muammar Gaddafi before he was spied. ẹ wèrò. Now he is here ẹ again rérò. to speak ẹ jẹ́ kí n on fi behalf wọn. of all the Arab in Sahara. ẹ jẹ́ kí n fi wọn. Nation are coming out now to support Ibrahim Traore. They are no more àwọn calling it a àwọn country wọ́n ń jáde revolution for wọ́n ń ṣe rally wọ́n ń ṣe protest fún Ibrahim Traore. ẹ wò bó ṣe pọ̀ àwọn èrò lẹ́rí yẹn o ṣé ti rí èrò nìyẹn o mi mọ̀ bí ẹ rí dáadáa. So ẹ jẹ́ káwa náà pọ̀ tá a bá pọ̀ kò sí nǹkan tí Nigeria government fẹ́ ṣe fún wa tá a bá pọ̀ kérò pọ̀ kọ́ times 100 ti ètò ṣe lẹ́kìtì yẹn ẹ jẹ́ ká pọ̀ torí Ọlọ́run ṣe ti gbọ́ á dá fún gbogbo alágbára Ọlọ́run ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé brother mi Shakura sis ẹ ṣé sister mi Deborah Olúwatóyìn Deborah ẹ ṣé brother mi Koiki ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé gan ẹ ṣé thank you so much ẹ ṣé gan ànípàdé ayọ̀ ẹ ṣé gan thank you bye ẹ jẹ́ n pa eléyìí náà ẹ jẹ́ n pa eléyìí. ok ẹ jẹ́ n pa eléyìí náà. ok ẹ jẹ́ n pa eléyìí ẹ ṣé gan thank you bye. My love, come and help this. Mi mọ nǹkan tó ń ṣe mo ṣe wà ní online kan rárá. You're not online má jẹ́ kan rí ẹ o má jẹ́ don't let anyone see you. You're not online anymore. See, stop streaming.